Nigeria and Japan strengthen food security ties with $110 million JICA corn facility. And on the foreign scene, US President Trump travel ban barring citizens from 12 countries takes effect. And on the sport news today, Osimhen rejects €40 million Al Hilal offer. Here is the news in detail, starting with the entertainment news. Nigerian singer Divine Ikuba, popularly known as Rema, has praised Afrobeat veteran D'banj for his contributions to the genre's global recognition, especially in the United Kingdom. D'banj's 2012 hit, Oliver Twist, was the first Nigerian song to enter the top 10 on the UK official chart, thereby paving the way for other Afrobeat songs on the chart. Bringing the veteran on stage at his sold-out concert at London's O2 Arena yesterday, Rema noted that without D'banj's crossover success in the UK, he wouldn't have succeeded as an Afrobeat artist in the UK. He noted that D'banj opened the doors for Afrobeat artists in the United Kingdom. Straight to local news, 34 embassies in Abuja risk being closed down by the Federal Capital Territory Administration over unpaid ground rent spanning 11 years. According to reports, the opposition People's Democratic Party, Federal Inland Revenue Service, and the National Agency for the Prohibition of Trafficking in Persons, who were also listed as defaulters, had settled their ground rent with the FCTA. A publication by the FCTA revealed that many foreign missions had not paid their ground rent since 2014, with the affected diplomatic missions collectively owing $3,662,196. The Farmers' Senate Chief Whip, Senator Ali Ndume, has accused President Bola Tinubu's government of being overtaken by kleptocrats and kakistocrats, warning that those surrounding the president are doing more harm than good. Senator Ndume, while speaking at the weekend, did not mince words as he declared that key figures in President Tinubu's inner circle are driven by self-interest and gross incompetence. The senator who represents Borno South lamented that, rather than acting as a support system, President Tinubu's aides have effectively kidnapped the presidency. Oyo State Governor Engineer Seyi Makinde has said that his administration will protect the interests of investors such that change of government will not impair their investment in the state. The governor gave the assurance while playing host to the Secretary General of the African Continental Free Trade Area AfCFTA, His Excellency Wamkele Mene, who was in Ibadan, the state capital, over the weekend. Speaking on the comparative advantage of the state, Governor Makinde said Oyo State is central in the geography of Nigeria and that of West Africa. Thank you for staying tuned. Newsline returns shortly. Welcome back. You've been listening to Newsline on Melody 100.7 FM. Thank you for staying with us. And now to the business news. In a bid to bolster Nigeria's food security, the federal government has strengthened its collaborative initiative with Japan International Cooperation Agency (JICA). This partnership is aimed at supporting the country's food production systems and enhancing resilience amid global supply challenges. The initiative took a significant step forward as the Minister of Finance and Coordinating Minister of the Economy, Mr. Wale Edun, and the Minister of Agriculture and Food Security, Senator Abubakar met with senior representatives of JICA
to advance the implementation of the Food Security Emergency Loan Support Program. Economist and Managing Director of Financial Derivatives Limited, Bismarck Rewan, has projected that the Naira would trade within 1,600 to 1,650 Naira to a dollar in the near term. Rewan said this during his presentation at the June edition of the Lagos Business School breakfast session. The analyst who did a mid-term economic review of the current administration maintained that the Nigerian currency remains undervalued by 26.82%, while the dollar, which has weakened by 8.7% year-to-date, could support the strengthening of the Naira. And on the foreign scene, US President Donald Trump's sweeping new travel ban, which bars citizens of 12 countries from entering the United States, came into effect at 12 a.m. today. The order, which President Trump signed last week, restricts the nationals of Afghanistan, Myanmar, Chad, Congo-Brazzaville, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan, and Yemen from entering the U.S. Nationals from a further 7 countries, including Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan, and Venezuela, will face partial travel restrictions. The U.S. President said the list could be revised if material improvements were made, while other countries could be added as threats emerge around the world. And finally, on sports news today, Super Eagles striker Victor Osimhen has turned down a renewed mega offer from Saudi Arabian club Al Hilal, opting instead of to remain in Europe as interest from top sides intensifies. Al Hilal, who recently appointed former Inter Milan boss Simone Inzaghi as manager, had made Osimhen the top transfer priority ahead of the 2025 FIFA Club World Cup. In an effort to lure the Nigerian forward, who is presently in Nigeria for holiday, the Saudi giant tabled a staggering salary offer worth €120 million over 3 years, roughly €40 million annually. However, despite the lucrative nature of the deal, the 26-year-old declined. And before we end the news, here is a recap of the major points. 34 embassies risk closure Tuesday over unpaid ground rent. Oyo State government to lock in investor-friendly policies for 25 to 30 years. On entertainment news, Rema poured accolade on D'banj, says if D'banj never existed, he would never exist. And on business news, Nigeria and Japan strengthen food security ties with $110 million JICA Cohen facility. And on the foreign scene, US President Trump travel ban barring citizens from 12 countries takes effect. And lastly, we told you on sport news that Osimhen rejects €40 million Al Hilal offer. And we've come to the end of Newsline on Melody 100.7 FM. Kindly join us on our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Bobola Egunfemi. Edited by Temitope Brahima. I am Elizabeth Awuku. Do stay tuned for the Yoruba version of the news shortly. Good afternoon and many thanks for listening. Melody 100.7 FM Ibadan. Melody FM 100.7. I love this station. Melody 100.7
FM. Rédíò yìí kọjá bẹ́ẹ̀. Melody FM Báṣọ̀run Ìbàdàn. Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́. Melody FM Ìbàdàn. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ káàsán, àsìkúṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyìn láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adenike Adésóyè lóníròyìn ṣáájú ẹgbẹ́ kókó oníròyìn náà. Àwọn iléeṣẹ́ ilẹ̀ òkèèrè mẹ́rìnlélọ́gbọ̀n ló ti wà ní bèbè gbígbé tìpa látàrí bí wọ́n ṣe kọ̀ láti san owó ilẹ̀ tí wọ́n ń yálò. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ètò láti ṣe àgbékalẹ̀ àwọn ètò àti ìlànà ọlọ́dún 25 sí 30 ọdún tí yóò fojú àwọn olùdókòwò mọ́ra. Nínú ìròyìn àmúlùdùn, Rema lu D'banj lọ́gọ̀ọ́ ẹnu, ó ní tí kò bá sí D'banj kò lè sí òun. Lágbọn okòwò, ilẹ̀ Nàìjíríà àti Japan ro àjọṣepọ̀ ààbò oúnjẹ lágbára sí pẹ̀lú ètò owóyà $100 mílíọ̀nù. Nílẹ̀ òkèèrè, àṣẹ ìfòfindè tààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump fìdè àwọn ọmọ orílẹ̀-èdè 12 kan ti bẹ̀rẹ̀ sí ní múlẹ̀ báyìí. Lábala eré ìdárayá, Osimhen kọ €40 mílíọ̀nù tí ikọ̀ Al Hilal fi lọ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Nínú ìròyìn àmúlùdùn, olórin tàkasúfèé tó jẹ́ ọmọ ilẹ̀ Nàìjíríà ní Divine Ikubo tọ́pọ̀ èèyàn mọ̀ sí Rema ti lu gbajúgbajà olórin tàkasúfèé míì D'banj lọ́gọ̀ọ́ ẹnu fún ipa tó kó nínú ìtẹ́wọ́gbà irú orin tí wọ́n kọ lágbàáyé pàápàá jùlọ nílẹ̀ Gẹ̀ẹ́sì. Orin Oliver Twist tí D'banj kọ lọ́dún 2012 ló gbajúmọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó sì jẹ́ orin ilẹ̀ Nàìjíríà àkọ́kọ́ tí ó wà lára àwọn orin 10 tó gbajúmọ̀ jùlọ nílẹ̀ Gẹ̀ẹ́sì, tí èyí sì lànà fún àwọn orin Afrobeat míì tó ń jáde ní orílẹ̀-èdè yìí. Nígbà tí ó ń pe olórin ọ̀hún wá sí gbangba níbi ètò kan tí ó ṣe nílùú London lánàá, Rema ṣàlàyé pé tí kì bá ṣe àṣeyọrí tí orin D'banj ṣe nílẹ̀ Gẹ̀ẹ́sì, òun ò bá má ti kẹsẹ̀ járí gẹ́gẹ́ bí olórin ní orílẹ̀-èdè ọ̀hún. Wáyé o, àwọn iléeṣẹ́ ilẹ̀ òkèèrè mẹ́rìnlélọ́gbọ̀n tó wà nílùú Àbújá ti wà ní bèbè gbígbé tìpa látọwọ́ iléeṣẹ́ tí ó ń rí sọ́rọ̀ olúìlú ilẹ̀ yìí FCTA látàrí bí wọ́n ṣe kọ̀ láti san owó ilẹ̀ tí wọ́n ń yálò fún ọdún 11. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, ẹgbẹ́ òṣèlú alátakò People's Democratic Party PDP, iléeṣẹ́ tí ó ń pa wọlé fún ìjọba àpapọ̀ lábẹ́lé àti àjọ tó ń gbógun ti ìfiniṣòwò ẹrú nílẹ̀ yìí, táwọn náà wà lára àwọn tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n jẹ owó ilẹ̀ tí wọ́n ń yálò ti san owó wọn báyìí. Àtẹ̀jáde tí iléeṣẹ́ FCTA fi léde fi hàn pé àwọn iléeṣẹ́ ilẹ̀ òkèèrè ọ̀hún ò tíì san owó ilẹ̀ tí wọ́n yálò láti ọdún 2014 tí àpapọ̀ owó tí wọ́n sì jẹ́ mílíọ̀nù 3.5 ó lé díẹ̀ náírà. Akójànú ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ rí Sẹ́nitọ́ Ali Ndume ti fẹ̀sùn kan ààrẹ Bọ́lá Tinubu wípé ó kó àwọn wọ̀nbílíkì-wọ̀bì àsọdé nínú ìṣèjọba rẹ̀ pẹ̀lú ìkìlọ̀ wípé aburú tí wọ́n ṣe pọ̀ ju rere tí wọ́n ń ṣe lọ. Sẹ́nitọ́ Ndume láàkó tí ó ń sọ̀rọ̀ ní òpin ọ̀sẹ̀ yìí kò fi kan pé méjì níbi ó ṣe kéde pé àwọn èèkàn kan nínú ìgbìmọ̀ ìṣèjọba ààrẹ Tinubu jẹ́ àwọn onímọ̀tara ẹni nìkan tí wọn ò sì kójú òṣùwọ̀n láti wà ní ipò tí wọ́n dì mú. Aṣòfin ọ̀hún, ẹni tó ń ṣojú ẹkùn gúúsù Borno, kọ̀rọ̀ ojú sí pé àwọn alábàáṣe ààrẹ Tinubu
ti gba àkóso iléeṣẹ́ ààrẹ dípò kí wọ́n jẹ́ alátìlẹ́yìn fún ààrẹ. gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ amójúẹ̀rọ ṣèyí mákindé ti sọ pé ìṣèjọba rẹ̀ yóò dáàbòbo ìfẹ́ àwọn olùdókòwò débi wípé ìṣípòpadà ìjọba ò ní ṣe àkóbá kankan fún ìdókòwò wọn ní ìpínlẹ̀ yìí. gómìnà sọ̀rọ̀ ìdánilójú náà láàkó tí ó ń gba adarí àjọ tó rí sí ìdókòwò lẹ́kùn áfíríkà AfCFTA Wamkele Mene ẹni tí ó wà nílùú ìbàdàn tí ṣe olúìlú ìpínlẹ̀ yìí lópin ọ̀sẹ̀ lálejò. nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àwọn àǹfààní tó sodo sí ìpínlẹ̀ ọ̀yọ́ gómìnà mákindé sọ pé ìpínlẹ̀ yìí wà láàrin gbùngbùn orílẹ̀-èdè nàìjíríà àti lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀. àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM ìbàdàn ìròyìn náà ń tẹ̀síwájú láìpẹ́. rédíò yìí kọjá bẹ́ẹ̀ Melody FM Báṣọ̀run Ìbàdàn. ará ilé ìrọ̀nà pọ̀pọ̀ ewé kan jẹ́. àtúntò àrèrè ìwé ìròyìn yorùbá tòótọ́ agbẹnusọmọ káàró òjíire tó ṣẹ̀yìn tuntun jáde kàṣàgbọ́à. ó parí àtàwẹ́wẹ́ yẹ̀yẹ́ Pasuma àti Saheed Òṣùpá ó mọ̀ lẹ́gbẹ́ lòun àti Pasuma kódà ó lòun tún sọ Òṣùpá di olókìkí. àṣírí ńlá ẹgbọ́n tó da ìgbéyàwó Bíọ́lá Báyọ̀ onítìátà rú ní Portable bá fi ń ṣẹlẹ́yà. June 12 wọ́n mọ̀ lẹ́mìí MKO Abíọ́lá ló ń dààmú àwọn ààrẹ Nàìjíríà wọ́n ní àfi kí wọ́n kéde rẹ̀ bí ààrẹ. kàyéfì ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní káwọn aṣòfin yọ Tinubu dànù kódà wọ́n tún fẹ̀sùn burúkú kankan. wàhálà àwọn tó fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu ṣèpàdé ní Mẹ́kà wọ́n tún múra àti ṣèkéde pàtàkì báyìí o lọ́bàṣọjọ́ bá ń bẹ Àtíkù lórí kíni oríṣiríṣi. Kazeem fa oògùn olóró yó lẹ́yìn tó kírun léyàtọ̀ nílùú Ìlọrin àfi kìjà ló bá bẹ́ sínú kànga. èèmọ̀ wọ́n lu ọba Ìgbọ́kọ̀dá níta gbangba o kódà wọ́n tún gé odidi kábíyèsí létí jẹ. gbogbo rẹ̀ lẹ́ka gbádùn nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tọ̀sẹ̀ yìí ó wà káàkiri gbogbo vendor irinwó náírà péré ni bèrè fún tiẹ̀ o. Melody FM Báṣọ̀run Ìbàdàn ó kọjá bẹ́ẹ̀. ẹ káàbọ̀ padà ìròyìn náà ń tẹ̀ síwájú. lára akitiyan láti jẹ́ kí ààbò oúnjẹ rú gọ́gọ́ sí lórílẹ̀‐èdè yìí ìjọba àpapọ̀ ti ró àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú ilẹ̀ Japan lágbára sí i pẹ̀lú àjọ ilẹ̀ Japan tí wọ́n pè ní JICA. àjọṣepọ̀ ọ̀hún wà láti ṣe àtìlẹ́yìn fún ìpèsè oúnjẹ lórílẹ̀‐èdè yìí. mínísítà fẹ́tò ìṣúná ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn àti mínísítà fẹ́tò ọ̀gbìn sẹ́nitọ́ Abubakar Kyari ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣojú àjọ JICA láti jẹ́ kí ìṣàmúṣe ètò owó ìyá pàjáwìrì fún ààbò oúnjẹ kó lọ gèrègè. ọ̀jìnmí nípa ètò ọrọ̀ ajé tó tún jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ètò ìṣúná kan nílẹ̀ yìí Bismarck Ruben ti ní owó náírà yóò wà láàrin ẹgbẹ̀je náírà àti ọ̀tàlélẹ́gbẹ̀je-ó-dín-mẹ́wàá náírà sí dọ́là kan láìpẹ́. Ruben sọ ọ̀rọ̀ yìí láàkó tí ó ń sọ̀rọ̀ níbi ètò ilé ẹ̀kọ́ okòwò nípínlẹ̀ Èkó. olùyànnàná ọ̀hún ẹni tí ó ṣe àtúngbéyẹ̀wò ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí lábẹ́ ìṣèjọba tó wà lóde ṣàlàyé pé owó ilẹ̀ Nàìjíríà wà lẹ́yìn pẹ̀lú ìdá 26 ó lé díẹ̀. nílẹ̀ òkèèrè àṣẹ ìfòfindè tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump gbé kalẹ̀ lórí àwọn èèyàn orílẹ̀-èdè 12 ti fẹsẹ̀ múlẹ̀ bẹ̀rẹ̀ láti aago 12 òru òní. àṣẹ náà èyí tí Trump buwọ́lù lọ́sẹ̀ tó kọjá fòfindè àwọn ọmọ orílẹ̀-èdè Afghanistan, Myanmar, Chad, Congo, Equatorial Guinea, Haiti, Haiti, Iran, Libya, Somalia, Sudan àti Yemen níbi wíwọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà.
lágbọn eré ìdárayá atamátàsé ikọ̀ Super Eagles Victor Osimhen ti kọ owó tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Saudi Arabia Al Hilal fi lọ̀ tó sì ní òun yóò dúró sí ilẹ̀ Europe. Ikọ̀ Al Hilal ti yan adarí ikọ̀ Inter Milan tẹ́lẹ̀ rí Simon Inzaghi gẹ́gẹ́ bí alákòóso tí yóò fojú sun Osimhen láàkó ìfiniṣọ̀fọ̀ ṣáájú ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA tọdún 2025 nínú akitiyan láti fa ojú ọmọ ilẹ̀ Nàìjíríà ọ̀hún tó wà nílé báyìí fún ìsinmi mọ́ra. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Al Hilal tẹ́ pẹpẹ owó oṣù tí ó fẹsẹ̀ kan tìrò tó tó €120 mílíọ̀nù lọ fọdún mẹ́ta èyí tó jẹ́ €40 mílíọ̀nù lọ́dọọdún sí iwájú rẹ̀ àmọ́ tí Victor Osimhen ti kọ owó náà báyìí. ká tó mú ìròyìn wá sópin ẹgbọ́n àkókò tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àwọn iléeṣẹ́ ilẹ̀ òkèèrè 24 lórílẹ̀‐èdè yìí ló ti wà ní bèbè gbígbé tìpa látàrí bí wọ́n ṣe kọ̀ láti san owó ilẹ̀ tí wọ́n ń yá lò. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣètò láti ṣe àgbékalẹ̀ àwọn ìlànà ọlọ́dún 25 sí 30 ọdún èyí tí ó fojú àwọn olùdókòwò mọ́ra. Nínú ìròyìn àmúlùdùn afitónilétí pé Rema lu D'banj lọ́gọ̀ọ́ ẹnu òní tí kò bá sí D'banj kò lè sí òun. Lágbọn okòwò afitónilétí pé ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ Japan ró àjọṣepọ̀ ààbò oúnjẹ lágbára sí i pẹ̀lú ètò owó ìyá $100 mílíọ̀nù. Nílẹ̀ òkèrè àṣẹ ìfòfindè tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump fi de àwọn ọmọ orílẹ̀-èdè 12 kan ti bẹ̀rẹ̀ sí ní múlẹ̀ báyìí. Lábala eré ìdárayá ajẹ́kọ̀dì mọ̀ pé Victor Osimhen kọ €40 mílíọ̀nù tí ikọ̀ Al Hilal tilẹ̀ Saudi Arabia fi lọ̀. tó èyí ló pin àkójọpọ̀ ìròyìn wa fún tòní láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lórí àwọn ìtàkùn ayélujára wa fún àkójọpọ̀ ètò àti ìròyìn síwájú sí i. Bọ̀bọ́lá Egunfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn, Tèmítọ́pẹ́ Ibrahima ló ṣe àtúntò rẹ̀, Adenike Adésóyè ló kà sétí gbọ̀nyìn. Mo kí yín ẹ máa yáṣẹ́ o.